Thank you. You're welcome. Kíkú má pa màmá mi, abiyamọ ìyá mi o. Mami! Ayéjọ máa mú òṣì tèmi mọ̀ ẹ sọ fún ọmọ yín kó fi boyfriend mi sílẹ̀. Já sọ̀rọ̀ bí ọkùnrin sákòó mọ̀. Má bàbí sọ, o ò lẹ́ẹ̀lẹ́sìn yà. Èmi máa kọ́ ẹ̀ wá gbọ́. Irọ́ lẹ pa, Sam yẹ mọ́tìrà. Ọkọ mi mọ́tìrà. Báwo ló ṣe máa pè mí lápá yẹn ní ẹ̀gbọ́n ẹ̀? Olówó ṣọ̀rẹ́ olówó, olóòṣì ń ṣọ̀rẹ́ olóṣì. Olóṣì ni yín. Ẹ jẹ́ kí ọmọ yín kó fẹ́ olóṣì bí ẹgbẹ́ yín. Má fi ìfẹ́kúfẹ́ má fi da ọ̀rẹ́ mi àti ọmọ. Tell me, kí ló wà lára ọmọ yẹn tí kò sí lára mi? Just talk to me. Stop it. Stop it. Wherever you are, let me know. Right here. 'Cause my heart is searching for you. Ibo nífẹ̀ẹ́ mi gbà lọ. Kó wálé o, kó wálé, kó wálé.